This is your invite, sir. My 60th birthday that is coming very, very soon. Ọjọ́ náà rè bí àná. Nígbà tí Dékunle wá bá yín. Tó lóun fẹ́ máa ṣe eré Yorùbá. Ibi tá à ń bá wura wa, a ní bábẹ̀ tẹ̀. Tó bá lù adó. Tó bá fa atora. Àwọ̀ tí tó tó bá mú wáyé ló máa ń mú rọrùn bẹ́ẹ̀ni. Ojú ò ní fi ẹlẹ̀ sáyé gbogbo nǹkan tó bá wá ń dáwọ́ lé báyìí lágbára náà àgbẹ̀gbẹ̀rá náà ẹ̀ báyìí kálábọ̀ ọ̀pá pọ̀lú fílẹ̀ sáyé ẹsẹ̀ kẹta máa kú ẹ̀ o. Àṣẹ o bá mi, àṣẹ bá mi, ojú rẹ máa fọ́, àṣẹ o bá mi, ìbọn rẹ máa wáyà pé máa bọ̀ wọ́n méjì bá gbóra mọ́ ẹsẹ̀ kẹta kẹ̀ máa kú ẹ̀ o. I will be there by the grace of God. Inshallah. Be good to me. Yes. I feel so honored.